Hi everyone, welcome to my channel. Ifá tí ó jáde lórí ọpọ́n tífá fọ ire ìwòrì ní ọwọ́ ọ̀tún òfú ní ọwọ́ òsì tá à ń pè ní ìwòrìwòfú la máa ń pè é. Ifá náà ó fọre àìkú, ó nẹ́ni tí ò kú òun ní jayé pẹ́. Ifá fọre ajé ńbẹ̀ o, Ifá fọre ìgbìlẹ̀ṣẹ̀, Ifá fọre ìṣẹ́gun, Ifá ní àṣẹ́gun dì fárá àìrẹ́yìn ọ̀tá. Ìwòrìwòfú Ifá tó dáa ni. Ifá ní lákọ̀ọ́kọ́ ńbẹ̀, Ifá ní ká bọ ẹlẹ́dàá ní ibi tá a ti rí ìwòrìwòfú tífá sọ ní pére lòún rí. Ifá ń sọ ní pé kán bá a ṣiṣẹ́ Ifá kan, Ifá ní tán bá ṣiṣẹ́ Ifá náà tán, Ifá ní ó ní tán máa ṣiṣẹ́ Ifá yẹn sínú kòkò ajérédé. Ifá ń sọ ní pé orí wa máa dorí ọlà. Ifá ní èèyàn kan wà lẹ́gbẹ̀ẹ́ wa tó jẹ́ bí àbúrò sí wa àbí ká nẹ́gbọ̀n. Ifá ń sọ ní pé ká jọ rúbọ. Ifá ń sọ ní pé orí wa máa di oríire látara bẹ̀. Ifá ní àbúrò yìí fẹ́ gbóríire ran ẹ̀gbọ́n, bẹ́ẹ̀ dẹ̀ ni ẹ̀gbọ́n náà fẹ́ gbóríire ran àbúrò, àmọ́ káwọn méjèèjì jọ rúbọ o, kọ́wọ̀ lè jẹ fún wọn. Níbi tí a ti rí ìwòrìwòfú tífá ń sọ ní pére ni òun rí. Ẹ̀rọ̀nà tífá náà gbà kó tó máa jẹ́ bẹ́ẹ̀ ní enini ní wẹrí ẹmọ́, tòtóbalà ní wẹ̀dí àgbá, agẹmọ ogun ní wẹrí ọlọ́jà mẹ́rìndínlógún lérépo, adá fún wòrì lọ́jọ́ tí ń lọ rèé wẹrí òfú nínú ajérédé. Apé kó ká mọ́lẹ̀ ẹbọ ní ṣíṣe. Ìwòrì rèé, òun ló tọkọ aláwo lọ, orí òfú tóun fẹ́ lọ wẹ̀ yìí ó doríire fóun. Ifá ń sọ ní pé aláwo tó máa ṣe fáì fún ẹni yìí, Ifá ń sọ ní pé kó tẹ́ lọ́rùn, kó ṣe ìṣe pé òun wá ṣe ìkan. Ifá ń sọ ní pé nítorí ìdùnnú aláwo ló lè jẹ́ kí ire tóun ń tọrọ kó lè jẹ́ kó wọlé dé. Ìwòrì òun ló fẹ́ lọ wẹrí òfú, wọ́n ní kó rúbọ, wọ́n ní kó ṣètùtù, wọ́n ní á wẹrí òfú láwẹ̀élà, ó ṣe é. Ọjọ́ tí ó wẹrí òfú, tí orí òfú tó dire nìyẹn. Lọmọ aráyé dé sóko ná sẹkúndẹkùn pẹ́n, ná sóhùn dóhùn áyẹ̀rẹ̀ àgbà tí ò gbọ́yẹ̀rẹ̀ bí ẹnu ò lálẹ̀ kín. Wọ́n ní enini ní wẹrí ẹmọ́, tòtóbalà ní wẹ̀dí àgbá, agẹmọ ogun ní wẹrí ọlọ́jà mẹ́rìndínlógún lérépo, adá fún wòrì ó lọ rèé wẹrí òfú nínú ajérédé. Ta ní wẹrí òfú tó fi kọ́lé? Ìwòrì ló wẹrí òfú nínú ajérédé. Ta ní wẹrí òfú tó fi bímọ? Ìwòrì. Ṣé bóun ló wẹrí òfú nínú ajérédé? Ta ní wẹrí òfú tó fi níre gbogbo? Ṣé bí wòrì ló wẹrí òfú tó fi níre gbogbo? Ifá ní ire gbogbo máa wọlé dé. Ifá ní kó nítọ̀hún má bẹ̀rù. Níbi tá a ti rí ìwòrìwòfú, Ifá ń sọ ní pére lòún rí. Ifá ní onítọ̀hún, Ifá ní kó rú ẹbọ. Aṣọ kan wà lọ́wọ́ aṣọ ìmúròde tó máa ń mú jáde. Ifá ní aṣọ náà green ni aṣọ náà. Ifá ń sọ ní pé kó fi rúbọ. Ifá ń sọ ní pé ó dáṣọ náà bí agbádá ni tó jẹ́ pé ó tóbi. Ifá ń sọ ní pé tó bá fi rúbọ, Ifá ní ọ̀pọ̀lọpọ̀ ire ló máa rí. Tífá ṣe ń wí nìyẹn. Òun ní ìwòrì tọ́wọ́ fún tọwọ́ fún, ìwòrì tẹ́sẹ̀ fún tẹ́sẹ̀ fún, ìwòrì tí gbogbo ara fún ṣẹ̀ǹgínní, adá fágbàdo lọ́jọ́ tí ń lọ wọlé lọ́dún. Wọ́n ní kágbàdo rúbọ, wọ́n ní ilẹ̀ tó fẹ́ lọ wọ̀ lọ́dún yìí tó máa ṣe di lámọ̀dún, tó máa pupa owó, tó máa pupa ọmọ, tó máa pupa àlàáfíà. Wọ́n ní ṣe ni kó gbẹ́bọ ńbẹ̀ kó ru o. Ìwòrì rúbọ ńbẹ̀. Ọjọ́ àgbàdo rúbọ, ọjọ́ tó ń bígba ọmọ tíre gbogbo ń dé nìyẹn. Àgbàdo sẹkúndẹkùn pọ́n ó sóhùn dóhùn áyẹ̀rẹ̀ àgbà. Ó ní ìwòrì tọ́wọ́ fún tọwọ́ fún, ìwòrì tẹ́sẹ̀ fún tẹ́sẹ̀ fún, ìwòrì tí gbogbo ara fún ṣẹ̀ǹgínní, adá fágbàdo ń ṣàwọ́ lọ sórí ebè lọ́dún. Wọ́n pé kó ká mọ́lẹ̀ ẹbọ ní ṣíṣe. Jẹ́ kí làgbàdo pamú bọ̀, igba ọmọ o, làgbàdo pamú bọ̀, igba ọmọ, kí làgbàdo pamú bọ̀ o, igba aṣọ o, làgbàdo pamú bọ̀, igba aṣọ, kí làgbàdo wá pamú bọ̀, ire gbogbo o, làgbàdo pamú bọ̀, ire gbogbo, ìjẹ́ àgbàre o, ẹni máa dàgbà àgbà bí. Ifá sọ ní pé onítọ̀hún máa dàgbà. Ifá ní kó má bẹ̀rù. Ifá ní ó máa bí o, ọmọ bá bí o, kó rúbọ. Ifá náà wà jẹ́ fún.
Ifá ní àdé Ọ̀rúnmìlà ború Ọ̀rúnmìlà bọyè Ọ̀rúnmìlà bọyè bọyè ṣe ọ. ẹ jọ̀ọ́ bá a sọ bí ẹ ṣe jẹ́ fáwọn tó ń wò yín o. Orúkọ tèmi ni Abdullahi Okunola Ajayi tí wọ́n mọ̀ sí Ọlọ́run ní Olóògùn. ẹ jọ̀ọ́ báwo lẹ ṣe jẹ́ o. Babaláwo ni iṣẹ́ tí mo gbé dání. ẹ jọ̀ọ́ ẹ ní Abdullahi lórúkọ yín. Bẹ́ẹ̀ni. ẹ jọ̀ọ́ bá a sọ bí ó ṣe jẹ́ bẹ́ẹ̀ tí babaláwo ń jẹ́ Abdullahi. Ìdí tó fi jẹ́ bẹ́ẹ̀ ó pọ̀ gan torí tá a bá ní ká máa kà méjì mẹ́ta ṣe ń gbọ́ ó jẹ́ nǹkan tí ó jẹ́ pé a lè sọ tán. Nígbà tá a wà léwe tá a bá ìsìn lọ́wọ́ wọn bàbá wa mùsùlùmí la bá lọ́wọ́ wọn, àmọ́ gbà tó di pé ọmọ ń dàgbà ṣé léwe la fẹ́ jẹ́ kó lọ àbí bí báyìí la fẹ́ jẹ́ kó lọ, wọ́n kì í máa ń ṣe àyẹ̀wò dáadáa lọ́dọ̀ wa. Wọ́n jáde wọ́n sọ ní pé ọ̀nà mùsùlùmí yóò ń ṣọ̀nà àfi iṣẹ́ tí àwọn bàbá ńlá wa ti filẹ̀ òun ni kí wọ́n lọ jẹ́ kí n mójútó nǹkan tó fi jẹ́ bẹ́ẹ̀ nìyẹn. ẹ ṣeun. ẹ jọ̀ọ́ ìlú wo la wà yìí o. Ìṣàgámù Rẹ́mọ la wà ní Ṣàngó. ẹ ṣeun. ẹ jọ̀ọ́ ìgbà wo lẹ wá bẹ̀rẹ̀ ìlànà ẹ̀sìn àbáláyé yìí tó jẹ́ ẹ̀sìn babaláwo yìí. Ó ti ṣe díẹ̀ o láti ìgbà tá a ti wà léwe ni 2008 mo ti lọ jù mí sílé Ifá tí mo ti ń kọ́ Ifá. Kọfà. ẹ ṣeun. kí wàá nìdí tí ẹ ṣe yí orúkọ padà tẹ́ ṣe nífẹ̀ẹ́ sí láti máa jẹ́ Abdullahi. Bàbá ìbéèrè tẹ́ béèrè yẹn ó pọ̀ sà ṣe mọ̀ pọ́n Yorùbá máa ń sọ̀rọ̀ wọ́n máa ń ní orúkọ ní ìròní àpèjá kì í ro èèyàn. Orúkọ yẹn jẹ́ orúkọ tó jẹ́ pé tèmi gan bá ń gbọ́ wọ́n máa ń dùn mọ́ mi nínú lọ́pọ̀lọpọ̀ tí ò jẹ́ ohun. ẹ ṣeun. nítorí pé a mọ̀ pé Abdullahi gẹ́gẹ́ bí àwọn mùsùlùmí ṣe sọ wípé ẹrúsìn Allah ni. ǹjẹ́ inú yín dùn pé wọ́n ń pè yín ní ẹrúsìn Allah. Ní inú ẹ̀sìn tí àwọn bàbá wa fi tọ́ wa tó jẹ́ wọ́n fi tọ́ àwa gangan kó tó di pé wọ́n á lọ sí ìlànà Ifá, ó jẹ́ kí ó yé wa pé gbogbo ẹni tó bá ti ń jẹ́ orúkọ bẹ́ẹ̀ yẹn orúkọ tó nàpẹ̀rẹ̀ ni. ẹ ṣeun gan-an. ẹ jọ̀ọ́ ẹ wá sọ fún wa ó tó bí ọdún mélòó tẹ́ fi kọ́ Ifá. A tó ọdún mẹ́wàá o torí 2008 ni mo délé Ifá. Láàárín ẹ̀ Ifá tì mí síwájú díẹ̀ tí mo tún padà sílé kéwú. Ìgbà tó tún yá Ifá ń sọ nípò òun ṣì wà ó tún dá mi padà sí lánàá yẹn padà again. Kò pẹ́ síra wọn rárá tí mo tún fi padà sílé Ifá padà. ẹ ṣeun. so ẹ tún kéwú báyìí. mo tún kéwú mo tún. so ẹ jọ̀ọ́ a máa ń gbọ́ pé Ifá ó lè ní kéèyàn lọ kírun, kí ló tó wá ṣe tí ẹ tún wà níbi tó ti ń kírun tẹ́ tún padà sí ti Ifá. Ifá máa ń sọ ní pé kéèyàn lọ kírun nínú Ifá tí ó wà tó jẹ́ odù tó yí Ifá náà wà tó máa ń sọ ní pé kéèyàn kírun. Tá a bá dálẹ̀ gan a máa ń ṣe la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Òtúrá méjì ní Ifá náà wà tó tọ́ka pé kán kírun àmọ́ kò ní kán fi ẹ̀sìn ìṣẹ̀ṣe lẹ̀ o. ẹ ṣeun. ẹ jọ̀ọ́ wá sọ fún wa kí wá ní Ifá jẹ́ o. Bàbá lórí ibi tẹ́ béèrè sí yẹn ìkan tí Ifá jẹ́ pọ̀ gan tá a bá ní ká ṣe ní méjì ní mẹ́ta ọ̀rọ̀ Ifá lọ títí ni ìṣe ló jẹ́ bíi ọ̀pẹ̀ tí gbogbo wa ń rò pé ikin èkùrọ́ lẹ́lòmíì pé àmọ́ kò ń ṣe èkùrọ́ o nítorí sáǹpù kan wà nígbà tí mo wà nílé Ifá ńgbà kan mi ì tètè bìlíìfù Ifá. Ìgbà tí mo dé Òtù Ifẹ̀ tá à ń pè ní Ilé Ifẹ̀ lénìí ìgbà yẹn ni mo ẹ̀ṣẹ̀ mọ̀ pé ìkan tó ń jẹ́ Ifá leléyìí o. ẹ ṣeun. nígbà tẹ́ ẹ ń kọ́ àwọn Ifá tẹ́ ń kọ́ Ifá lọ́wọ́ ǹjẹ́ ẹ lè ṣàlàyé àwọn kankan tí wọ́n kọ́ yín nílé Ifá bí ò tẹ́ ń ṣe gbogbo ẹ̀. ìwọ́n tó kọ́ wa ní ìlànà Ifá ni pé téèyàn bá jẹ́ babaláwo tẹ́ bá rí babaláwo wà ẹ lè rí babaláwo tó bá sọ ní pé ẹni yìí babaláwo tó kọ́ Ifá tó mọ òye wọn ò gbọ́dọ̀ bá níbi jàgídíjàgan, wọn ò gbọ́dọ̀ bá níbi pé wọ́n yọ ògò wọ́n yọ ọ̀bẹ. Ipò ọ̀wọ̀ ni babaláwo jẹ́ nítorí ẹ lè rí èèyàn kó jọmọ kékeré bí tèmi ṣe wà nísìn tó èèyàn bá wọlé wọ́n á ní à ń béèrè babaláwo, wọn lè ní ọmọdé babaláwo náà máa pè. ẹ ṣeun bàbá. fún àǹfààní àwọn tó bá fẹ́ kọ́ Ifá bíi ti yín tó fẹ́ wo àwòkọ́ṣe yín láti kọ́ Ifá
ẹ kàn bá wa sọ kí ni nǹkan tí yàtọ̀ sí nǹkan tó dàbí ọ̀rọ̀ ìwà tẹ́ ẹ̀ ń sọ kí ni nǹkan tó máa kọ́ wọn ní ilé Ifá ṣe mọ̀ tẹ́yìn bá lọ school wọn á lọ kọ́ wọn ní ABC. Nǹkan tó máa kọ́yàn lé Ifá tí tọmọ Ifá bá dé wọ́n máa sọ ní pé àkọ́kọ́ ọ̀pẹ̀lẹ̀ làkọ́kọ́ tó gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ òun ni ojú odù mẹ́rìndínlógún tó máa sọ ní pé ojú odù mẹ́rìndínlógún ó gbọ́dọ̀ kọ́kọ́ mọ ọ̀pẹ̀lẹ̀ láti èjì ogbè lọ sí ọ̀rọ̀gùn méjì. lẹ́yìn náà bàbá kí náà tún máa kọ́yàn. lẹ́yìn tó bá kọ́ ọ̀pẹ̀lẹ̀ yìí tán wọ́n máa kọ́ tán ṣe ń lé ìbò yẹn means pé ṣé Ifá fọ ire ni àbí ó sọ ìdàkejì ó ti yé tó bá fọ ire ó níbi tán tún máa gbé gbà ó tó jẹ́ bí kejì tó jẹ́ bí kẹta gan. ẹ ṣeun ǹjẹ́ Ifá wá jẹ́ nǹkan tí ó jẹ́ pé àgbàlagbà nìkan ni ó lè dá Ifá kí Ifá dẹ̀ kó fọre fúnyàn ní àbí báwo. wọ́n ṣe àgbàlagbà nìkan wọ́n ṣe àgbàlagbà nìkan débi ọmọdé ló lè dáfá ẹ rí i pé ní ayé àtijọ́ táwọn bàbá wa bá sọ̀rọ̀ wọ́n á ní ṣé ẹ dákọ̀sẹ̀ jáyé ọmọ yẹn ṣe mọ̀ pé ọmọ tó ń bọ̀ wọn ò mọ tó ṣe jẹ́ wọn ò mọ̀ bóyá àgbàlagbà ní báyìí ló rí Ifá ló máa tọ́ka pé ọmọ yìí ó àgbàlagbà ilé kan tó ti lọ rí ni o. so ǹjẹ́ ẹ lè wá fún wa ní àwọn ẹsẹ̀ Ifá kan gba àwọn ìṣítí. àdúrà gbogbo àgbà Ọ̀rúnmìlà mú ìbọrú o Ọ̀rúnmìlà mú ìbọyè Ọ̀rúnmìlà mú ìbọ ṣíṣẹ nínú odù Ifá ẹlẹ́rẹ̀ méjì tó kọ́ wa pé agogo ńlá abẹnú garagaja adá fún Ọ̀rúnmìlà bàbá ń lọ rèé gúgé àgùnlà nífẹ̀ẹ́ wọ́n ní kí Ọ̀rúnmìlà rúbọ wọ́n ní gé àgùnlà tó fẹ́ lọ gbìn wọ́n ní ajá ń bẹ́ńbẹ́ kò ń jẹ́ kán gígé ọ̀gẹ̀gẹ́ wọ́n ní àgbò ń bẹ́ńbẹ́ kò ń jẹ́ kán gígé ọ̀gẹ̀gẹ́ wọ́n ní àgùkọ adìyẹ kan wà ń bẹ̀ kò ń jẹ́ kán gígé ọ̀gẹ̀gẹ́ Ọ̀rúnmìlà ló tọkọ aláwo lọ erédé ayọ̀ dé fóun igi ọ̀gùnlà tóun fẹ́ lọ gun òun gùn lágùnlà òun gùn lágùn yìí wọ́n ní ṣe ni k'Ọ̀rúnmìlà gbẹ́bọ́ ń bẹ̀ kó ní o wọ́n ní kó lọ ní èfó ògì wọ́n ní kó ní jéró wọ́n ní kó ní èpo bàbà gbà t'Ọ̀rúnmìlà ní gbà tó máa dédi igi ọ̀gẹ̀gẹ̀ ajá tí ń bẹ ń bẹ̀ kò jẹ́ k'Ọ̀rúnmìlà gúngi ọ̀gẹ̀gẹ̀ Ọ̀rúnmìlà dá oúnjẹ lẹ̀ fún ìṣèlájá lé oúnjẹ mú ṣe l'Ọ̀rúnmìlà kọjá àgbò tí ń bẹ nídìí ọ̀gẹ̀gẹ̀ ìyẹn náà tún fẹ́ jẹ́ k'Ọ̀rúnmìlà gúngi ọ̀gẹ̀gẹ̀ Ọ̀rúnmìlà tún tọwọ́ bá pò ó tún dá oúnjẹ tó wà lọ́wọ́ ó tún dà á lẹ̀ fún ó tún jẹ́ àkùkọ adìyẹ tó ń bẹ nídìí ọ̀gẹ̀gẹ̀ náà kò fẹ́ jẹ́ k'Ọ̀rúnmìlà gúngi ọ̀gẹ̀gẹ̀ Ọ̀rúnmìlà tún tọwọ́ bá pò ó tún bu jéró jáde ó tún bu fún ọjọ́ tí Ọ̀rúnmìlà ọjọ́ tó digi ọ̀gẹ̀gẹ̀ nìyẹn ìjẹ́ ọ̀gẹ̀gẹ̀ màrí o igi àgùnlà ẹni gigi ọ̀gẹ̀gẹ̀ igi ọ̀là lógún gbogbo wa lágbára Ọlọ́run gbogbo wa la máa gúngi àgùnlà àmì rí bọ́ ọ̀wà jẹ́ fún oníkálukú wa. àṣẹ ìṣòwò ẹjọ́ bàbá a tún wá rí i pé àwọn ọ̀dọ́ ló pọ̀ lórí ayélujára lórí TikTok lórí Facebook ń sìn tán wá rí i pé ká tó wí ká tó fọ̀ àti rí babaláwo lórí Facebook ẹjọ́ ẹ bá sọ bí lè ṣe jẹ́ ǹjẹ́ àwọn ọ̀dọ́ ló ń ṣàwọn eléyìí ní àbí babaláwo gan-an tá à ń pè láwọn bàbá wa ló ń ṣe bẹ́ẹ̀. ẹ mọ̀ pé nowadays tá a wà yìí wọ́n ti sọ gbogbo kan di ìwé nǹkan tó ṣẹlẹ̀ ní ayé tàdé lóhùn sí ni mo ṣe pé àwọn bàbá wa yẹn tẹ bá rọ àwọn bàbá wa tó kọ́ wọn á fà gan tẹ bá gbé fóònù ní wọn lọ́wọ́ mi mọ ìlànà ibi tẹ́ ẹ tò mí sí yìí á ní bàbá ẹ jókòó dáadáa ẹ kí fá tó dáa fún wa bàbá máa jókòó nítorí kámẹ́rà náà fi ń gbé bàbá ọmọ bóyá wọ́n fẹ́ lọ dàrún sí orí social media àbọ̀ wọ́n fẹ́ lọ dàrún sórí ibì kan ó ti yé àwọn àgbàlagbà yẹn ọmọ àwa la máa dọ́dọ̀ wọn pé ọ̀gá ẹ jókòó dáadáa bàbá àràbà gbàm ẹ jókòó Ifá báyìí lọ́wọ́n èèyàn fẹ́ gbọ́ lẹ́nu yín bàbá dẹ̀ tí ara bọ̀ á lọ mú níbi tí ó ti da á kì jáde tẹ́bá dẹ̀ máa rí ẹ̀rọ àgbàlagbà míì lórí fóònù tó bá ń sọ fún bàbá pé bàbá a máa rí yín lórí a ní kò ń ṣòwò ó lè jẹ́ àwọn ọmọ ẹni náà gbóhùn lọ síbẹ̀ àwọn ọmọdé ìsìn ni ó jẹ́ kí gbogbo kan yẹn máa lọ bẹ́ẹ̀ yẹn sà. ẹ ṣeun ṣùgbọ́n wá rí i pé àwọn because a máa ń gbọ́ oríṣiríṣi awuyewuye tó máa mẹ́sẹ̀jì wá pé ẹni báyìí láti Nàìjíríà ni ó lóun babaláwo lòun so tó bá máa send page ẹ nìyẹn a kàn máa rí i pé kò ní bí fọ́tò àwọn ètùtù tó kàn máa gbé síbẹ̀ a ní rí followers gan tó pọ̀ ńbẹ̀ ẹ jọ̀ọ́ ǹjẹ́ àwọn onífá gangan ló ń ṣe léyìí ni àbí àwọn tó ń fi fá ń lo jìbìtì. àwọn tó ń fi fá ń lo jìbìtì wà o àwọn babaláwo dẹ̀ wà ẹ gbọ́ sà àwọn babaláwo wà ní Rẹ́mọ wà yìí ọ̀gá wa kan wà ní Ìṣàrà
tó jẹ́ babaláwo ni wọ́n tó dẹ̀ ń bá àwọn òyìnbó ṣe dáadáa tó máa ń lọ tó máa ń bọ̀. Kódà gan náà ọmọ awo wọn kan wà tá máa ń pè ní ọ̀sà méjì àti abroad lọ́run ló ti wá tó ti wá ń kọ́fá ní Nàìjíríà bí ó máa ń wá tó máa ń lọ ni. Àwọn kan dẹ̀ wà ọgbọ́n jìbìtì kan lè gbowó lọ́wọ́ wọn, wọ́n máa fi fá máa parọ́, wọ́n lè lọ síbi tó ti ń bọ Ògún, wọ́n lè lọ síbi tó ti ń bọ Bàtálá, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa yà á, wọ́n á máa sẹ́ǹdì ẹ̀ sí àwọn ẹni ẹlẹ́ni. Àwọn yẹn wà ọgbọ́n jìbìtì ó wà láyé ọ̀tọ̀, àwọn babaláwo gidi àwọn yẹn náà wà láyé ọ̀tọ̀. Ẹ ṣeun. Ẹjọ́ táwa ní Ọ̀rúnmìlà jẹ́ o. Ọ̀rúnmìlà tarí tá à ń sọ yìí nínú ìtàn táwọn bàbá wa sọ, wọ́n jẹ́ kó yé wa pé Ọ̀rúnmìlà ìṣe ló jẹ́ òjíṣẹ́ Elédùmarè, òjíṣẹ́ lòun náà jẹ́ bí tán ṣe rán Ànábì Muhammad sallallahu alaihi wasallam wá sáyé, tán rán Jésù Kristi wá sáyé, bẹ́ẹ̀ náà ni Elédùmarè ṣe rán Ọ̀rúnmìlà náà wá sínú ayé. Ẹ ṣeun. Ǹjẹ́ fún àǹfààní àwọn tó bá fẹ́ mọ̀ yín dáadáa because a rí pé àwọn ọmọ Yorùbá wọ́n máa ń fẹ́ mọ èèyàn tí wọ́n fẹ́ rí bíi babaláwo, ǹjẹ́ ẹ lè sọ fún wa ìlú tẹ́ ti kọ́ Ifá àbí àwọn bàbá Ifá yín àbí bákan bẹ́ẹ̀, ṣé nǹkan tẹ́ lè sọ sórí afẹ́fẹ́ ni? Ìlú ibi tí mo ti kọ́ Fá ó jẹ́ ìlú Ìkẹ́nnẹ́ ní ìlú bàbá wa Awólọ́wọ̀ ní Ìkẹ́nnẹ́ Erékè, ibẹ̀ ni mo ti kọ́ Ifá. Àmọ́ tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn bá fẹ́ rí wa, tó bá fẹ́ rí mi, inú Ṣàgámù bí ni mo tẹ̀dó sí, ní Rẹ́mọ ní ìlú Ṣọ̀yìndó, ibẹ̀ ni mo tẹ̀dó sí. Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́ ẹ wá sọ fún wa kí ni wọ́n ń pè ní ètùtù, tó bá ní ètùtù. Nǹkan tó ń jẹ́ ètùtù lọ́pọ̀lọpọ̀ ó pọ̀ gan. Ètùtù tá rí tá bá dá fálẹ̀ fún èèyàn pé Ifá yìí ó mẹ́bọ o, rúbọ nítorí nǹkan báyìí ni sacrifice lọ́wọ́ eléyìnbó ń pè é ṣe sacrifice fara ẹ̀. Wọ́n lè ní kẹ́lòmíì lọ bọ Ògún, ìyẹn God of Iron, wọ́n á ní kó lọ bọ, wọ́n á ní kẹ́lòmíì lọ bọ Èṣù, wọ́n máa ní kẹ́lòmíì lọ bọ pé tó bá bọ ìkan yìí ọ̀nà tó dí á lè ṣí, gbogbo àwọn ogun àmúbọ́ promise and fail nǹkan tẹ́ bọ́ wà fún nìyẹn o. Tó bá ní kéèyàn lọ ṣètùtù bíi pé ikú kan rèé tó ń le kọ́wọ́ lè jẹ́ fún kíkú náà má bàa pa. Àmọ́ tí Ifá bá ṣẹmọ lára, tí Ifá bá balẹ̀ sí lára lóòótọ́ ó máa ń rí fìrí ìkan yẹn, àmọ́ kú yẹn ò ní pa. Tó bá rúbọ. Bẹ́ẹ̀ni. Ẹ jọ̀ọ́ Ifá tẹ́ kì fún alẹ́ kan yẹn, ẹ jọ̀ọ́ ẹ lè bá wa sọ odù Ifá yẹn lẹ́kùnrẹ́rẹ́, ẹ sọ nílànà tí àwọn babaláwo ṣùgbọ́n ilé táwọn èèyàn máa fi mọ̀. Tí odù Ifá tí mo kì lẹ́ẹ̀kan yẹn, ìrẹtẹ̀ méjì la máa ń pè é. Ìrẹtẹ̀ ní ọwọ́ ọ̀tún, odindi ojú odù ni. Ìrẹtẹ̀ ní ọwọ́ ọ̀tún, ìrẹtẹ̀ ní ọwọ́ òsì, táwọn aláwo ń pè pé ìrẹtẹ̀ méjì. Nílùú bòmíì wọ́n á ní èjì ẹlẹ́mẹ̀rẹ̀, àwọn ẹlòmíì ń pè nílùú bòmíì. Ó ṣe jẹ́ nìyẹn. Ǹjẹ́ báwo ni ẹ̀yin ṣe wá rí, àmì báwo lẹ ṣe rí sí pé ẹ di babaláwo tẹ̀lẹ̀ tó dẹ̀ jẹ́ pé inú ẹ̀sìn Islam ni wọ́n bí yín sí? Ǹjẹ́ àwọn tí ẹ jọ jẹ́ Muslim láti kékeré wá, ǹjẹ́ wọ́n sá fún yín àbí báwo lẹ ṣe ń ṣe gbogbo àwọn ilé? Wọ́n ń sá fún mi nítorí wọ́n mọ̀ pé nígbà táwa ń lé kéwú a dúró dáadáa náà, a dúró dáadáa tá bá lọ sílé kéwú a máa ń dúró dáadáa. Tí àáfàá bá sọ ní pé báyìí la máa ṣe o, ìkéwú báyìí náà kọ́ wa, a jẹ́yàn tó yára nídìí kéwú. Ìgbà tó dẹ̀ ti rí pé Ifá tó yí tó ní dọ̀dọ̀ òun, a fi Ifá ṣeré. Tí ọ̀pọ̀ èèyàn bá rí mi nígboro, wọn ò tí mọ̀dé, púpọ̀ nínú àwọn èèyàn gan ò tí mọ̀dé ni pé mi ń ṣe babaláwo. Púpọ̀ ẹlòmíì sì máa ń wò pé Àfá Abdullahi máa rẹ́rìn. Ṣé Àfá Abdullahi wà, ṣé ẹ sì máa ń kírun ni àbí báwo? Mi máa ń kírun, kódà gan táwẹ̀ bá dé máa ń gbà, nítorí kò sọ ní pé ká má ṣe ẹ̀sìn ilé èèyàn, ẹ̀sìn ilé wa ni. Nítorí ẹ̀sìn yìí ẹ̀sìn Lárúbáwá ni. Tó bá ní dìmídìmí ẹ̀sìn Yorùbá, Ifá ló ń jẹ́ bẹ́ẹ̀, ìṣẹ̀ṣe ló ń jẹ́ ẹ̀sìn Yorùbá. Ṣùgbọ́n àwọn Mùsùlùmí ní pé èèyàn ò gbúdọ̀ ṣẹbọ, tó dẹ̀ jẹ́ pé gbogbo nǹkan tí àwa Yorùbá ń ṣe o tá a mọ̀ sí ẹ̀sìn òun ni ká ṣe ẹbọ, ká ṣe ètùtù. Báwo lẹ ṣe rí lè sí? Ní ọ̀rọ̀ tó ń sọ, àwọn ẹlòmíì ṣe ń gbọ́ sà, nínú àwọn tó kéwú dáadáa, wọn ò lè fọwọ́ sọ̀yà pé kán má rúbọ, wọn ò lè fọwọ́ sọ̀yà pé kán má ṣe ètùtù.
àmọ́ kí la lè fi tẹ́ ayé lọ́rùn àṣetàn ẹ̀tàn ló pọ̀ jù ní nowadays tàwa tẹ́ bá ń sọ fún yàn pé bíbá yóò ń ṣọ̀nà ẹ mọ̀ pàjọ sọ ní tùbínùbínú léwà tó bá bọ́ta ìkan mi ló máa lọ sọ ṣeré àfà mi ṣe ló ní kí n máa jẹ́bu gidi màá ní ṣe ló máa ní máa ṣòògùn gidi màá ní bẹ́ẹ̀ kẹ́ ní ṣe làfà sọ fún pé àwa Yorùbá tó bá jẹ́ pé àwọn èèyàn fẹ́ di àṣà ìmú Yorùbá àwa Yorùbá gangan tó bá jẹ́ pé a fẹ́ dira wa mú pé ọmọ Yorùbá ni wá o nítòótọ́ Yorùbá ni wá ìṣẹ̀ṣe ni ẹ̀sìn wa. ẹ ṣeun ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe sọ yìí náà àwọn èèyàn fẹ́ wo àwòkọ́ṣe lára yín ni nígbà tó dẹ̀ ti jẹ́ pé ẹ tún lọ sí mọ́ṣáláṣí ẹ̀ ń gbàwẹ̀ ẹ̀ ń ṣe bó ṣe kẹ́ ẹ ṣe nínú ẹ̀sìn Islam tẹ́tí sọ pé àwa Yorùbá o ìṣẹ̀ṣe ni ẹ̀sìn wa èwo ni kí ọmọ Yorùbá wá yà sí báyìí nínú méjèèjì tó yẹ pé méjì lẹ́yìn ṣe yìí báyìí. ìkan tó fi tí mo lè sọ ní pé kọ́mọ Yorùbá yà sí òun ni Ifá jẹ́ kó ọ̀pọ̀lọpọ̀ kan yéèyàn torí gbà táwa nílé Ifá tọ́gá ń bá máa sọ̀rọ̀ á ní oyè ò tí ì yẹ o Abdullahi oyè ò tí ì yẹ o màá máa wò pé kí ni bàbá yẹn sọ pé oyè ò tí ì yé mi àmọ́ gbà tí mo bẹ̀rẹ̀ sí ní to Fá yẹn tí mo mú dé ibi tó ṣe kókó tó ń sọ àwọn ọ̀rọ̀ ńláńlá mi rí i pé ẹ̀tàn ni gbogbo ibi tá à ń mẹ́sẹ̀ sí yẹn ẹ̀tàn ni bàbá ńlá ẹ̀tàn ni. ṣùgbọ́n ẹ sì máa ń kírun náà ẹ tún sì máa ń gbààwẹ̀. mi sì kírun àsùbá láàárọ̀. ṣùgbọ́n ẹ kì í kí wákàtí márùn-ún pé. ẹ̀kọ̀kan ni. ẹ̀kọ̀kan lẹ máa ń kí kí ló wá ló dé tẹ́ fi wá ń kí lẹ́ẹ̀kọ̀kan yẹn. ìkan tó jẹ́ kí n kí ó ṣe díẹ̀ gbígbàdúrà ni. gbígbàdúrà. nítorí a mọ̀ a gbọ́ wípé àwọn báàsì kan wà náà Kùránì àti sọ pé gbogbo ẹni tó bá ń ṣe ẹbọ tó ń ṣe nǹkan tó yàtọ̀ sí ìlànà tí Ànábì múlẹ̀ wípé kí wọ́n bá onítọ̀hún jà ǹjẹ́ yìí ò bẹ̀rù kí wọ́n lè bá yín jà tẹ́yìn bá lọ sí mọ́ṣáláṣí bẹ́ẹ̀ ṣe wà yìí. àwọn lè bá mi jà nítorí mi náà ni kọ́ ìkan táwọn náà kọ́ mi kàn lè má kọ́ mọ́ lọ fà. tẹ́ bá lọ sí àwọn ilẹ̀ kan mi ní dárúkọ nílẹ̀ Yorùbá ní Nàìjíríà yìí sìn tẹ́ bá lọ bẹ̀ tẹ́ múra ní ìmúra Ifá débẹ̀ tẹ́ dẹ̀ fẹ́ lọ mọ́ṣáláṣí wọn nígbà yín láyè ṣẹ́yìn rò bẹ́ẹ̀. wọn nígbà láyè o lóòótọ́ wọn nígbà láyè nítorí tèmi bá ń lọ mọ́ọ̀tì ìdè Ifá ọwọ́ mi nìkan ni máa ń mú rìn máa fẹ́ wọ mọ́ọ̀tì ilẹ̀ ń lọ jímọ̀ dáadáa. ẹ ṣeun gan àmọ̀ràn wọlé wá ní fáwọn àwọn èèyàn tó ń wò yín. àmọ̀ràn tí mo ní fún wọn ni pé kọ́ má torí ìkan tó fẹ́ jẹ kọ́ má fi ba ọjọ́ ọ̀la wọn jẹ́ ẹ̀sìn àbáláyé ẹ̀sìn ni tó jẹ́ ká mú lòkùnkúndùn tó jẹ́ ká máa tàn lánàá ẹ̀ kọ́ má jẹ́ kí àwọn ẹlẹ́sìn míì kọ́ má jẹ́ kán kó wa ní irú àtọ̀bẹ̀ lọ kán di ẹ̀sìn wọn mú oníkálukú ọmọ oníṣẹ̀ṣe kó di ìṣẹ̀ṣe ilé rẹ̀ mú kó di mú gan-an. ẹ̀sìn rẹ fún wa ní orúkọ yín lẹ́ẹ̀kan sí àti ìlú ibi tẹ́ ẹ wà. orúkọ ti tèmi ni Abdullahi Okunola Ajayi tí àwọn ọmọ aráyé ń pè ní Ọlọ́run ní Olóògùn mi ń gbé ní ìlú Ìṣàgámù Rẹ́mọ ní agbègbè Ṣàngó. ẹ ṣeun.